ló ṣẹlẹ̀ mo jìnnà ọ̀rẹ́ òye mi ó wọ́n sunkún látàrọ àtìgbà tó ti dé láti fi tó lọ kí ló ṣẹlẹ̀ òkú lè farapamọ́ fẹ́ni tó máa sìn jẹ́ kí n mọ̀ kó tó ṣẹlẹ̀. bébì mi kí ló ṣẹlẹ̀ gan kí ló ṣẹlẹ̀ bí ìsìnkú kí ló ṣẹlẹ̀. àní bébì àwọn òpó lórí burúkú ni ẹ. kí ló ṣẹlẹ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò jẹ́ kí n mọ̀ ẹ́ mo jí òwò lè ṣe báyìí fún mi kí ló ṣẹlẹ̀ jẹ́ kí n mọ̀ kó ṣáà lè farapamọ́ fún mi títí ẹja mi lóhun ṣe fẹ́ kẹ́mi náà máa sunkún ni kò lè sọ̀rọ̀. Tàlẹ́lẹ́ bébí mo máa gbá etí ẹ̀. Òkè tún múyàn kí ló ṣẹlẹ̀ jẹ́ kí n mọ̀. orí bó wọ́n ṣe fáìn gan ni. ṣé ọ̀rẹ́ lè lò tún wù ọmọ tó lọ fẹ́ gbé lálẹ́ yìí à. ní sùúrù lára ẹ̀ náà lélẹ̀ ní ọ lára ẹ̀ ní sùúrù wọ́n yìí fáìn ó kárì orí bó kárì gan ni ó kárì èlé kárì gan. ó káyọ̀ lọ́mọ olóhùn jẹ́ ká lọ. ṣáà èmi máa kọ́ fẹ́ mi máa. ní sùúrù tá a bá jẹ. ẹ̀fọn mi bí owó kújẹ́ ìsunkún látara lè lé mú nǹkan tí mo fẹ́ ṣe kó ti bí kò dáhùn. bóyá bó mo ṣe fáìn tó yìí o tún sunkún kí ló ń ṣe é. Dókítà sọ pé mo ti ní kòrónà. Kòrónà.